program if it is she. I think Google was contributing one way or the other. Abelong Oba Kofi Albarka si Arawa. Kosalekun Albarka si Nkato Funwa. Kofi Albarka si Amoma wa ati Shewa. The Kode Luwa Kaje Kikoshi Rere. Awa Muslimi Atawa Mi Na Afe Koshi Dada Larawa. To enyoma ya minu Islam. Gebi ati si ma. Into je topic ijoko yi lati bara so ni alghulu di ikojala ninu esin kojala ninu esin oro ikojala ninu esin yi o nka luku lo ma nsi igbo lo si ma nsi lo elomi nbe to ba se pere de to ngbo ye enikan ba tin se ju lo yo ni alase ju leni elomi nbe to ba se pe nto hun o gbo ri to si wa nu esin ohun ba lo ba reyan ba nse yo ni alaseju ni elomi nsin nbe to se wi pe bo hun ba se nse nkan ko ba se o ko se le to be ba so pe kini yo ke se bi islam se gbe wa ni be ba pe alaseju ni gba nje kini nje isaseju nu esin kini nje isaseju nu esin tai na ba wo du yi is aseju itume ni pe o ti ni ma se ni ka se o se koja abe ni bi tun oran ode ni ja aseju abi baba pe yan si meta ka pe yan pe to en ti o se rara en to nse bo se ni ko se abi en ti o se bo bi o se to bo se ni ko se en to nse ju bo se ni ko se lo ka pe won si merin en ti o se rara en to nse ni dede bo se ni ko se en ti o se to bo se ni ko se en to nse ju bo se ni ko se lo emi ro pe ta ba fe kan fe divan se ju ibi ta o ko ti bere ni pe bawo won se ni ka se anybody to ba fe kan ba sa se ju e gbo in ta o ko ma so ni pe oke to ba ta se ju lei ibo won ni ka se de ke ni won ni ka se eyin le question la koko se ni ta ba ti get eleyin o ko ni sabo si bi pe ah aseju ni won se tori en ti o so pe en la seju olorun atojise re ni o so pe ah nkan to so yi ko ba tolorun wi mu o koja tolorun ni o se nkan to se o se tolorun ni o se ama ta ba ti ma se leyan to ba na la so fun ra ko se ti o pa se ju ni e je fun example gbogbo wa alhamdulillah la jo gba ni sin wi pe wakati marun a gboro kini abi tulasi sugba won kan be na won tan pra muslim pe juma ni kan won ki abi be ko ni se gbogbo ala yo pe marun wakati marun ni eyi tin ki juma ni kan se pe to mo wi na ni pe ah asoju yi ti poju eyan ke yo kan to eyi to n wi ohun kile ri e se bi fe nu re lo fi so ohun ro pe to po ohun o le se anybody ba tin se iyun ase ju ni se ama ke so ohun lo lesi olorun lo lesi olorun lo le wole e gbo mi to eyan to so yi pe nisin ramadan osu kan la fi ngba 29 days abi 30 days kẹyìn wa ni ah ẹ ma ti gbọwọ bẹrẹ kí n gba tani kí n gba tí kẹ wàhálà aseju gbogbo yòókù sàgbà aseju ti ń sọ tara rẹ ní sọ n ta fi mọ bá aseju náà bá aseju kọ ni pé bó lọ lọ ń ṣe ni kí aṣe n tó lọ bá pàṣẹ rẹ ò ní jáse ju n tó lọ bá pàṣẹ rẹ ò ní jáse ju du àwọn èèyàn máa ń kọjá lábẹ́ lóòótọ́ ṣùgbọ́n ẹja ọkọ mọ kí lọ́lọ́ ni aṣe ẹgbọ́n ti kọ́ra nìyí bóyá torí pé imi ò lásìkò púpọ̀ pẹ̀lú ògùn ọlọ́run ẹ̀yin ará kò tọ́ mo promise yẹn pẹ̀lú ògùn ọlọ́run lẹ́yìn òní látọmọjọ mi ló gbọ ọlọrun ibi tí mo bá sọ dé àní continue ń bẹ náà ló gbọ ọlọrun torí program yẹn ọkọ lura wọn ni amadeun ni 11 ni mo fẹ kó mi bá 11 mo fẹ kó mi ẹ má bínú ẹ dákun pẹlú ọlọrun mo promise pẹlu ògbọ ọlọrun àwọn brothers tó ń ṣe náà bá wọn sọ pẹlu ògbọ ọlọrun àti bá wọn sọ tẹlẹ pé kan shift ọjọ ìṣúná lò ní ló sàbọdọ jẹ ọdà tó kó ní bá ni mo ní lẹjọ mi lónìí igi ibi tá a sì ń lọ dé jìnnà ṣe rí ẹjẹ ká bẹrẹ báyìí pé kí ni jáse jù nú ẹsìn ká kọ́ dífà pé kí lọ lọ́wọ́ ọba àtúnṣe iṣẹ́ rẹ̀ wí ẹ̀yẹ onísìn quran ó sọ àwọn oore tóun ṣe fún mùsùlùmí fún wa tí ń kọ̀ǹpíà wa pẹ̀lú àwọn tán wá bí fọ́ wa nínú aya tí gbogbo wa máa ń ká amana rasulu bí máa ń sílẹ̀ ilé ìhìn rọ́bí wọ̀lmọ́ mẹ́nu na kó lóun amana bẹ́lá aya yẹn tẹ́ bá dọ́wọ́ parí àgbẹ̀ rọ̀bánà látọ̀ àkírínà ọlọ́run ò mọ́ gbá wa mú mọ́ fìyà jẹ wa
inna sina ta ba gbagbe ta se nkan to ni a ma se aw ahtana ba se mistake se rabbana wala tuhammil alaina isran kama amalta wala alladina min qablina olohun ma gberu wa lori eru eru to wuwo ta le gbege bo se labo bo se gberu awon to wa sawaju wa olohun rabbana wala tuhammilna ma la taqata lana bi nta ni lagbara re olohun ma gberu wa lori eyin ri pe aya yin so pe ma gbe eru to wuwo lu age bo se gberu awon to sawaju wa sera to sawaju wa ta nda ko awon al yahud wal nasara sera won tori pa won no fe se tolo ni kan se ohun lo mu eru wa ama tori pa olohun ba fe ke muslimi pe mo pe ohun o do dede nta ni ko ohun se olohun to wa ko wa pe ka ma sadu aye pe te ba ti se nta ni ko se eru to wuwo ju yin lo te fi le se te se ke ma so pe ah eleyi poju ohun ni labo yin lorun ko de to ma sadu aye ngba ta ya iso kale ta na bi ka fa won sabi re ta ba adua ni olohun ma se bayi bayi ma so ma se bayi fun wa ngba ta bi ka olohun wa so pe kodi fa altu mo ti be olohun lohun ti se be wi pe ba ba se mistake se nkan kan to ni a ma se ohun ni mu wa baba gbagbe ohun ni mu wa de ohun oni labo wa lorun nta gbara wo ni ka ka toro re de n to ba si iru eru to n labo awon eyan to sawaju wa lorun ninu esin ohun labo wa lorun awon to sawaju wa e ma to se ta fi toran fi lan to hu po bo lorun ai ma du dede bi ton ni kan du na olorun fi fi ilabo lorun fi ya je won kini won se e je ka lo nu gbogbo nti gbogbo wa mo sẹyin jọ tiyin o ba ti se pe yin o ba fe do bi tọlọ ni ke yan do nti ma nsele gbogbo ala mo tan suratul baqara ibo lọ so fọ fọ banu israila pe inna allaha ya'murukum an tadhbahu baqara olohun ba npa yin yahudi la se pe e pa malu kan malu eyo kan so olohun bo special do go je e pa malu kan to mi pe tan ba lo le mu malu kan bo se kekere ni won ba mu ti o tobi o ti en tọlọ ba be won won ti se ama tori pe won oni kan se won wa ngo awon anabi won lenu won wa bere pe malu to ni ka pa ifa wo mo fa kini color re e gbo se won soro color won to so color fun won tan pe amalu tan ni ka pa yo sofra yellow ni color re fa ke un launu ha color re han gan ko ruju de ma ti ke se yellow kan to deep ti o ha e to han dada ni tasuru nadirin e to bari inu re godun won to be gba e ra fun ko ti ye wa e gbo color le bere won so color ni ko ye wa se bi tan ba sa ti mu kan to ni color un yo ti yanju won ni a fe ko to salaye se ma lu yi e to dagba ni se ma bi ru oro yi oro question ti o ni kan se ni olorun na ti wa ri pe eh ni kan se oda o si wala olorun na wa fun won conditions pe ma lu un ri bayi ma lu un ri bayi won wa fa won o si boro ma se sai mo pe ngba to lo gbo fi kale ki lo gbe kale irorun lo ba de awon gege ni won wa lile ngba ti le won de agbara won ka mo ibn abbas radiyallahu anhu ma na won sabi anabi ngba ti so ran ba ni israila ni oni shaddadu ala anfusihim won mu nkan le fun ra won fa shaddada allahu alayhi olorun ba mu le fun okanu ta won yahudi awon nasara olorun ba so fun wa pe ngba to na ran anabi isa ohun na anabi isa suma kofaina ala atharin bi rusulina ngba to na anabi kan lo won tun wa fa awon anabi bi tele won o kofaina bi isa ibn maryam ama anabi isa tele awon ojise to wa bi fe olorun wa la anabi isa yi ohun won tele awon to tele wajana fi qulubi alladhina taba'uhu awon ta tele anabi isa afi anu afi kesi won loka won ife ni nikan kala awon to ba tele lododo ni o awon na be na to tele anabi isa tobi muslimi o ba gbogbo anabi olorun ba gbo kifiri olorun wa lawon won yi awon yi won laanu won ni ke sugbon wa fi kan tolorun bo be won si warahbaniyatan ibtada'uha rahbaniya ni pe keyan so pe togbo n fe sumo olorun ohun oni fe yawo keyan so pe tori pe ka ko fi nipo lodo olorun ohun oni fe yawo ohun oni gbadun olorun ni yo tan fi ko ibtada'uha won ro ni ma katabnaha alaihim awa ko lari kan se e ma note oro mi o in ti ma n fa aseju ni pe kan o se nkan ti won o po lase ko o se e gbo won fun ni instruction ko ma fe se ko olorun wa ma gbe nkan ti o le ju nkan ti o fo olorun ko lo abi ko se pe nkan tan ni ko o se o fi mi kun ti won o bi o
o wa le ngba to wa le to wa fe yo ni o gboro yo o iwo na lo da nkan lele bo si ma se lonu be yen ba ti duro mi tolorun ba ti ni ke yen duro oro asiju fe kan ni wa tori yo mo lofin te ma para si olorun wa ni wa rabaniya tan celibacy pe ke yen so pe yo ni fe yawo tori ko fi sun olorun ibtada uha awon ni won ro fun awon ma katabna ali awon olorun bo labo won lorun in ta ni kan se lasan ti won si gbo ni illa tiqa albuanilla ani kan se gbo nkan ti o ba mu yo na olorun ba wa iyo la ni kan wa fama ra'aha qari ayati asugba iyo na olorun ta ni kan se won o moju to bo se kan moju to to now e wo nisin eyan so bo won fe sun mo olorun lo won fe di fada se bi lara lo won wa ta yo fun lada se baba re lo fun lada se bo olorun ni olorun lo won o be o wa la ba e lorun tan fada wa bo won obirin so lo to abi baba ba ri pe omo kekere ni ton ba sun a wa baby kin wa la re olorun o bo fe kan so pe ko ma fe yawo olorun fe sun mo olorun ni nisin bayi iyawo n wu obirin n wu o si la la ku la ba e lorun ko si ri bo eh nisin ni n ru awon omo sabe to college gbọdọ se mo tori te egbon ti fi gba yi na nu pe won ni fada oni yawo o na won fi rowo fun sugbon bo won se po to oni di obirin to se mo pe this is to ba le mo solorun lo be ko lo be ta won yahudu ta na solorun mo ti fi la meji e ko ma wo tori pe yahudu yawo ere ko ni kan se se gbon olorun ba fe na won pupo o ke won pupo o fa won na anabi olorun o fun oloba sugbon won won ni kan se tori ele gbogbo ta ma se gbere le magdubi alehim ya to sa won ti olorun ba binu si tolorun fi binu si won ni pe keyan kin keyin to bayi ke wa ma ni kan se ta ba lara to pa won anabi olorun ba jo won yahudu awon na ni won ma ti awon anabi olorun si nkan mi te ba wa gbogbo tan ora dana da ta won eyan so ni koda yahudu lo ko bo christian te gbo e ri pe ko sa anabi olorun kan to bo lowo yahudu be ba da pa anabi daud won ni oba yawo omo ogun re sun be da ko suleiman won lo se kini kan be da ko tolu ti kura no yin dada won ni saul wa eyan bu ni awon yahudi ni won boko awon won yi je christian je won tutu won kan gbe ni e gbo ohun na koko fe gban tele ta won da pe old testament yi se wa lawon ile ku ni nnu bayi eh o ni new testament lo won ma lo ba da gba awon eleyi won ti fi kan kin se won fe gban sugbon owo to won na won o je ko gban e ma tin se eyi to ba pe re nu old testament yo ri den a ma so fun mo ni eh se old testament eni ko se old testament eni jesus nigba to won ti de o fe to ti de abi ko so o won pa ro mo ni awa ni but oro tight da mewa na old testament ni nki lo de teri te leyun e to ti lo be nu won mu kale se ri bo eh e bi won oro tight da mewa ke se new testament old testament ni bible won ti so ama yin lo be nu e wo ma se fe para won to e ti ma se fe para won to eh awon yahudi ni won ko ba won sugbon won ro na lo han un rona lo kila won wa se kini yahudu se oni wi pe o ti ni nkan tolorun oba so pe tawon yahudu ma je dede nkan ta na je ni sugbon wo yahudu oni nkan se olorun wa fe fi ya je qur'an fa bi dhulmi min alladhina hadu to pa won yahudu sabo si won fe tala se olorun haramna alaihim tayyibatin uhillat lahum awon nkan to je nkan daada tele gan ti se ara fun amon se lara fun won ki bo lo ni nkan to fe gba me amo to pa labo si ni won inti ejiya pe kéèyàn kọjá lànà kí ni yahudu ṣe again torí bọ́lọ̀ ti rí pé báwọn ṣe wá rí ṣé gbogbo nǹkan táwọn ẹ̀njọ́ ẹ̀ nísà àwọn ẹ̀njọ́ rẹ̀ o lásìkò àwọn bànú israel bẹ́ẹ̀ bá fẹ́ tọ̀ bí tọ̀ bá kan sí lásán lásán lásọ táwọn fomi ṣe yìí nàbọ̀rọ̀ ràn ọ̀kan nu méjì lòun ó ṣe nínú kó gé ibi aṣọ ẹ gbọ́ jojoojúmọ́ ni òmàrà aṣọ tó bá ti kí wọn yóò kọ́ tiẹ̀ nu ibi títọ́ wọn ọlọ́wọ́ gbà láyé kan lómi àbí ká kọ́ ti skin ti o wa sagbolo obo fe kan ni nkan to be fi skin won se tomorrow pe eyan bu ni won wo ni kan se lo fi gbe nkan to le fun won ki lo wa nu esin ti wa lo wa nu esin ti wa ni pe omi la lo aso wo se ku ara wo mo ko si ni si dira in to lo fe fun muslim ni pe ko duro mi to won duro ka ma ju awon eyan ta koja bi ti won ni ko won duro eyan jara oko elekeji o ni wi pe lásìkò anabi sallallahu alaihi wasallam bí anabi bá lọ sójú ogun tó bá wọn ta islam jà tí wọn kọrọ ogun gẹ́gẹ́ bó ṣe pé ogun náà wà ní lùtìwá náà nílẹ̀ yorùbá bẹ́ẹ̀ bá kọrọ ogun nílẹ̀ yorùbá ta lónìí ṣe bẹ́ẹ̀ tó bá wẹ́nì lónìí àbí ṣe rí bó ṣe rọrùn tí gbogbo wájú ọmọ ohun tó pé bẹ́ẹ̀ náà ni ọlọ́run ọba ògbà yín láyè fáwọn ọba náà israel
baba lo sogun ton jagun tan se gbogbo e tan oro ogun tan ba konko olohun nikan ko jo soju kan ka se sona iyen na tori pe yan bu ti won je yo fun won lo fi ka se won gboro ma se amon ni gen nkan kan be to ko ti so ba won fe follow fun olohun eleketa nisin e wo bo se rorun fa wa to bi yawo wa ta fe ti pa nse nko osu won oni ka to re ka ko ku le lodo re ale jo papo ale mu mi papo ale we papo ale sun papo abi jo le ta gbe a gboro ba loko nigba ti ba se lo abi en ko ni awon yahudu nti won ni jo ti yawo ba ni se mesi ba n gboro ko ku le fun won gboro se papo mo gba do pari ta eh ke se tori nkan kan tori pe won dede kan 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 se o da bi o ba ko eni ka ko ani ko so pe to tori kilo tori ko ma se to eh nta won se nu ni ko ko janda kuluba on kosi ya aso kan won ni o le you know ni wo so iya ti won ni iru gbogbo awon iya to wa kosi e bo won se lo te ni to pe nisin iru iya ni pe eyan ni yawo le tori pe nisin mensis ni fini je o e gbo inawo ni tori pe nse mensis oni so ri bed re yo lo wale mi tori pe nse mensis eh ko le ba lowo se ti pe lile to jo fin ti won o to fa ni pe won ya pa ase olo won ya pa ase olo e tun wele ina wo olorun ba o wa la muslimi ala muslimi o le fe yawo kan bo ba lagbara o le fe meji pelu amojuto eh o le fe meta o le fe mere ko si gba kankan tolorun oba fe kan so pe nibi kankan ri pe eyan o le fe ju yawo kan lo awon ton se na ko so fin fun ame e woni si won gba lo enikan ara ju si won lopolo paul da ju olorun won si gba lo re o si yiwo ko kan ni yawo meji ni yawo yo kan na ni kan gbe han ni gbo la mi stress si 50 abi o mi pe ru ofin to na adopt o fe kan le fun sugbon won ti gbe baruf le lowo o de gba pe ofin olohun ni ofin olohun ile eh ofin olohun ile to awon won yi tolorun ba so fun wa ni qur'an so fun wa yi pe olohun o iru gbogbo lile to gbe fa awon to sawaju wa yi o mo gbe ru re le wa le olohun de so pe qualify al tu mo ti be olohun ti se be to ba lohun ti se be e ja wa pe awon eyan si meji vis a vis sin tolo ni ase awon kan be to se pe ko si bo se o ki nkan rorun to ba won oni kan se yo lo le na to lohun fe to pe ohun o fe sin lohun rara ba kan je ko ohun free ani okay free fun ta ni se o jabo fun rare ni quran ni am khuliqu min ghairi shay se olohun ba da yin bi pe se olohun ba olorun ti dayin ni am humul khaliqun sa won dara won ni eyan ti o dara re nkan te yan o le se fun baba yan gan ma be se fọlọ bi baba yan ba so fun e ni se pe lagbaja ma ja le ko nu leyi o mo pe tori pe ohun lo bi o pe ohun lo si toju re lo fi gboro si lenu to ki lo de so pe en to wa da o fi ipo fe challenge re o sa dara re so elomi fe fi pe ohun gboro free olohun gbọdọ pa won lase ko won se nkan kan won ni nfa pe esin le professional ani quran so pe ayasabul insan an yutraka suda so mani o pa fi won le bayi pe lai ni pa won lase pe mo ti do olohun to ba wo ni mo se olohun ni ke se be o tesin mi ba nso ru re esin ti wo gba be eh lai lai an yutraka suda ka fi le lase itumo pe alladhi la yumar wa la yunha en ta ni pa lase pe se bayi en ta so pe mo se bayi to pe to me ni ba ronu o sira eni e se wa bi mi e to ba lohun ba ni gbo fi olohun ba se jo be so fi ni tin tele o le wa nle aye ko ma gbo fi kan ofin lati lo le aye eh ofin lati lo le aye ge bo se pe yo ni danfo lara yo ni awon tan wa moto lara kan ni kan ma gba wa nwe abi ko te lorun lo to sugbon o gboro follow e so anybody to lohun ba wa freedom ro ka kini kan sira eni ta fi ku ile aye se le freedom bo ba ti gbo ofin olohun bo gbo fe lomi so ko tete mo yi to se nbe ni inu ofin olohun oba to da o abi ofin eda bi tie o si n tele ofin eda bi tie to ki wa lo so se n to ya ofin olohun
iyun ni melo mi ma claim pe esin le tolohun fe ko se pe ohun ni obligation kankan awa ni se wo na le gba se bi wo na ni business abi se bi wo na ni le se bo lo mo so mo ti e na le so fun o pe baba e fe ke fun obligation kankan se wo gba o ni gba se yawo re le so fun pe wa a kan se ni ka la san yawo ni kan la kan se ko si nkan kan o o ka mo fun lo nje iwo ni gba so mo odo re le so fun o pe ko mo fun lowo osu lai se nkan kan olorun ba ti wa fun wa lo nje tin fun wa lomi to fun ala lafia iwo wa ni iwo ni anything to gboro se fun be yo ba ti sin lohun ba yo sin nkan to kere si ara re egbo mi ye o be yo ba ti sin olorun eyin so pe o sin nkan to kere si olorun o sin nkan to kere si iwo fun re eje fun example nigba ti mo so fun ni ko wa kirun to ni ah omo kirun are tanki the same person in allow boya national anthem do aso ti gbogbo wa ta mo gba ta ran yo si do e da ke won national anthem lo yo mo si e ma olorun lo lo le sin o mo pe ohun ju aso lo oju okun lo oju rin lo gbogbo yo du o tori pe ko fe se lohun ba olorun ba yeye awon to lohun bo si e ma wo to be fi mo pe to olorun ba se lo yo se n to ke si la re ohun na ni wa ni ejo. One of my friends just died. Let's observe a mini silence. That is a mini silence. For who? Joe, German. I'm not sure. Yeni madam ti so pe ki ma ku mi bayi madam gbodo gbo ti se to se mo pe eni ti o to ni be ni eyin o ni choice gbodo sin lo o pa ti sin lo in to kere si o lo sin eyin fi la no example in awon tan gba ri laye loni lawon indians wa sugbon tori pe ko ro lohun ba si mo lu ta ma nfo egun re a fo egun re danu a je ta so fo egun a to mu wo a kan danu eh lo hun sin se ko ma se nkan mi to kere si ni so ta ba ti mele yun ka fowo gba na pe olorun oba to da wa o lase ti o pa wa o de ni nkan ti o so pe ka ma se igba pe aya sabu insan and you track us da so mani yo pa fi hun le la satan ni pa hun lase ta ni hana fun to be pe be wa ni itime fo olorun oba ni o pa se olorun oba ni o hana allah ko elekeji olorun ba ti o wa pase ti o han na nkan wa lohun o arrahman lohun obo ni ke arrahim lohun oba laanu teyan ba ja laanu ko ni fi yaje to ba fe pa lase o mi pe ibi ta nfani re ba wa aanu na lo ba de ko tun pa lase ibi to re re wa ni pa lase o di meji o ba ti wa pa wa lase baba wa do le de bi to ni ka do ko ni le lopolopo ogba yi te ri ti leun a n koja alabi tani ka do ni eyan fun example nkan tọlọrun baba fẹ pa wa lase to ba pe jojojumọ laba ma se eyan sa ma wo yi po nkan tọlọrun ba pa wa lase to ba pe tulasi ba lo ba fẹ se yi po to ba si po oni ja ma se jojumọ e ma wo ye wo ori wo nkan tọlọrun ba pa wa lase to pe tulasi la gbọdọ ma se asi po ko ni je ojojumo eyan wo ni si mo ba bi ni sin wi pe asamu tanki no ramadan raka melo lo kereju gogo wa asamu tanki no ramadan raka melo lo kereju ale to kereju ni mo kala abi to iru wakati marun tanki ma zu e subu zuri asri e wo lo poju me ni na ni ko si kankan nu re bo se je composite ton to to asan asamu teri ke se ti las
torupo lohun ba ri pe ki se gugu gba lo fi je kogun pe eyin nu ti ma ye gba mo je fe solo mo fe solo kini ti beta di se kini ti gbara di se ko ni je ko po ame ita se jojojumo ayo jo po ame ita se jojojumo ko ni je ko po da no ka ti oni ni ola eyin wo zaka to n bowo re se kere to ekan ni lodun fe n to ba tun lagbara yi ama sharing nkan to lo ba baba ma se jojojumo yo fe ko pe a feran re te gbo o wa wa gan se ko n to pa wa lase ti mo ba so fun yin nisin pe ta ba calculate iye ti leyan so so ka lodun ta wa calculate iye to n kaluku wa fi assist aburo wa ni egbon wa ni ana wa ni ore wa ni lodun eye ta fi assist awon aburo wa o jowo zaka lodun lo tori ko mo pe akokan re lo ti wa oni ni ola ame yi to fe gbe wo mo pe emi feran owo mo na wa se ko po gba ko jo ko so olorun ba daada lo fe fun wa idekun lo fe fun wa to se wa ri bi ase olorun njo teyan ba ti wa koja la e ma wo baba fe kirun iduro laduro o nka luku o si ni tan ka ke nbe ti o si po e bere lo wa ara wa teyan ba lo 50 years teyan ba lo 50 years lai ata man kan 50 years ni gogo nkan to wa active nu 50 years o ko po o kere ju ninu wa lojo o kere ju a n fi 6 hours sisu 6 hours ninu kini ninu 24 hours 6 o kere ju nu abi to ninu 24 hours ni nisin time ta n fi sise tara wa nbe compare si time ta fi se josi to wa compose e da pe so fun mi eyan farabalẹ kirun ju awata emun dani ko ki awata ko lo soju mewa mewa lojo eyan farabalẹ kirun ju ni ko lo soju mewa that is en to tun farabalẹ junu to soju mewa lona marun 50 minutes ko to 1 hour ko to 1 hour no 24 hours ko da ko to time ta fi sun o si lolorun le olorun olorun le olorun to da o ni en to fe ni lasana nu o tun ah ele tun poju ah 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 to ba ko lo ma fe kan ni mo sun rara nko ki lo se ba wa mo pe awon ti won gbara won sise gan e mo ru ba won chinese se mo lo to ba ba sise ali ta won india ada korea to ba ti won ma ni o fa ti yo tun lo ke ni to ba ri pe be olorun ba si ba wa lo ko ki la wi allahu akbar allahu akbar ki la wi 50 minutes ni 24 hours on na ni bala ta se yu yu mo ju abi se bi won ni kan ayi awe e kan lodun zaka mo ba lagbara kan lodun haji o le ma lo gan to ba ti lowo e yo kan na won ton lo po ikeji ni pe ka tun mo bayi ibi ise ta n lo to se patago merin oru la ti n dide to ko ga won fi saki wa time wo la n de ba su ba iwo si n gboro ba jiyan o si boga re jiyan ah oga gbodo gbo oga sugbon olohun to da wa to oga e lo n challenge ah time ti won pa su ba yen mi ele dide so e ja oko yu awon ti won ni kan se ku ona awon ti won ni kan se ko won so pe si ile abi ko le e gbo eni ti o ni kan se ko la koko gboro re ohun ti e bo ba roju be lo ko ni se so oro ti e kon okan nu ike je to mo wa worun ta wi na o olorun tun wa ni bo ba tun wa travel eyi to je wa kaka opo merin nbe ko tun se o meji eto ti e lo fun nitori eto ti e e be gbe kile eto ti e o ri pe teyan ba ti travel je mu lo wa lo eru mi wa je mu lo en ti o ba si lu ti won gba ti bi ko le predict en ti o ba o le se pe ngba to se pe en to fe lo le ba gba contract time to fix si ni won wa lori run o da mo worry nkan meji mo fun o nkan meji yo meji ko nu merin mo bo de tun ki lasiko to ba wo ke sa ba yo kun ki o ba e pa go kan ba ki wo ma ki o le tun se ko so di ago mefa ke se tori eto ti e tori eto ti e ni tori je mu re na ni o tun lo le
bo ba ni ka yo zaka o tun ni zaka ta yo nko le gba ta ba se tu gbese wa tan ni eh dupe fọlọ se eri o to lọtọ pe yan je musumi se mo pe ni se yan je musumi e je pe kin analysis kekere kan fun yin ke fi le mo ke mo islam nisin bayi kenya to le yo zaka kowo to wo zaka re ba se soro bayi owo to bodo ni bodo koja 1.something million ni owo ti zaka wo 1.7 million that one week e se pe boya ti mo ba je salary mi papo no mo ni mo na wo lo ka 1.7 million ba ti wa ka 1.5 million ba ti wa le bayi bayi lo ni ni date oni 2050 to wa nbe o mo wa fi se business o mo se to se lo to wa dodun kan ti owo won o reduce below 1.5 million lo to your account mo si no mo na ta pe ko ra ba wo le fowo ra mo to ba mo to pe ba ko so won le mo ko si zakana nu Allahu akbar ego wi pe lodun kan ni ko yo o gbodo lam amanto gbodo de ke se gbo yan ni yo talike yo saka won fohun ni ego olorun ba ko ni ona e fun to khadu min abniyahi wa turaddu ila fuqara'i agba lo awon olo afa won talika e wa me tan ni ko tun yo nko be ba ni 1.5 million won ni leyin gba tonun kan ba yi ko le lori o 1 over 40 re ni o yo era pe ban calculate 1 over 40 e can divide 1.5 million by 40 ke we to mu wa e da pe ti ban se ko gojo olorun bro eh 1.5 divide by 40 elo ni ofun wa eh 375 seven tumo e pe en to ba ni 1.5 million olorun oba leyin gba so e ko wa ti se nawo tan to won ba itun ku dede ba lodun kan ni o yo 37.5 37,500 so won go to ti wo gan buyan lodun o ju lo e convert e si vat ta nsan lori ntabara vat 5% ni eleyi ti mo so be 2.5% lodun vat for every transaction ni 5% for every transaction to balance kan 10 naira 5% or kan 5 naira 5% or kan 100 naira 5% olorun wa no know owo ngbodo ni minimum to gboro se amọ leyin odun tin to won ba tun di ko ba tun wa di ko 2.5% na ni o to lo le tijoba o le mo tijoba fun ayo consider ko fe gbe lo 7.5 abi I mean not say ko le won pe yes yes the economy improve lo ma so the economy improve yes we need it amọ tolorun ba so fi olorun nikan la ma ri fin kilo le nbe eh wa mo ti fi fi wa appreciate it olowo ni san zakano islam sugba won ti won pariwo fai e won te gbo tan pariwo ni won se musulmi tan pariwo ati talika to gbo gbogbo owo to won na gba igbese aye re oju 10000 lo so no kun yo da mewa re wa ani te ba yo ta le fe fun eleyi lo ye ke fun gbogbo owo ta n ba pa bo se 10 naira o gboro fun o gboro gbira mewa lo gbogbo we eni owo bo ba je organizer to make 2000 lojo da mewa gboro ni to talika to e kan fun o na ni to san islam ni o kan talika ko kan talika owo ke kan le lowo owo ti lowo teyan gboro ti yo zaka nbe won wa ni kan fun ko owo tun lo le hmm ibi da le mo so pe njo ba so pe o se le abi ko le ko ka awon ti won ni kan se tori pelu opolo re na nkan o gba won kan kan le njo te ba the same person le jo mo fa o pe ah what do you think you know what is noted what is not ni wi pe VAT in Nigeria is the lowest in the West Africa. VAT is the lowest, 5%. Go to Togo, go to Kinu Kariwa Kabwani. I want to use 10%. I want to use 15. I can use 25. You can use the lowest. The bar is for long. I'm going to use 2.5. You are ah, oh, too late. Oh, you can use it. You can use it. You can use it. You can use it. So that's why you can use it. You can use it. You can use it. You can use it. E to ba ko gbo Olorun oba l'Olorun oba re t'Olorun so so gbo Olorun oba le pa hun lase eh o ba si pa hun lase won gbodo tele ohun la ko agboro ko niyan na baba niyan ta lase ma so pe tokilo Olorun wa ni ko se eyo jala ko to algulu ke la ko lase ju abale ma pe to Olorun ba pa wa lase e ma wo baba be kirun kina ka se ka duo kirun ka si duo dede ka se gbo ta se ẹni tó bá wá sọ pé ntọ́lọ́run ọba ní ká ṣe tó ṣe ní ká ṣe tẹ́sí fún àlófin àkọ́kọ́ ìtí máa ń fà ṣe jù ni pé aljahl kéèyàn fẹ́ kan má máa ń tán ní kóun ṣe kó má máa ń tán ní kí òun ṣe kó wá rọ fúnra ẹ̀ ṣe ẹ́ tí ọba ti wá máa ń kan tán ní kó ṣe
oun ni o se koja nkan tan ni ko se abi ko ma se to awon to ba ti wa di nkan tan ni ko se o le mo le to bo se ro se re nti o ba ti mo e mo to won se yo pe ah ah olorun ba to bi o la pe to ma to se le na yo to yo nu olorun si le binu to ko mo e ma wo ninu run ta na bi so so la tolorun tolorun fi ran wa ko si bi kankan be ta ti ni to ba fe kirun gboro ka se kan soke ko si run kankan tanki to ni ki ka se kan soke nu ko si run kankan tanki to gbo to ni to ni pe wa e wa yanraka 100 ko si run kankan tanki to ni to yanraka 1000 ko si ṣùgbọ́n torí pé àwọn èèyàn ò mọ̀ ṣe bó ti láwọn kan tá ń fún wọn nírú nákàlí ẹ̀ àbí wọ́n fún wọn nákàlí rẹ̀ ní gbogbo omi tí wọ́n ń lọ tá bá dé bẹ́ẹ̀ wọ́n lè nítorí tá ṣe ní ìṣẹ́ wa kásẹ̀ kan sókè bá wọn lè tó bá ṣe ní ìṣẹ́ ẹ̀ṣẹ̀ ń hóhò bẹ́ẹ̀ bá ṣe ní ìṣẹ́ ẹ̀ṣẹ̀ mi tó mi bá ti ń sàn gbogbo eléyìí tẹ́ ẹ̀ fi ń kun yìí ìṣẹ́ ẹgbọ́ ọlọ́run ọba òbí ọ làdáni ti ń pèrún mọ́sálásí adínù tó gbé kò lágbo yé ẹsìn tó ti jẹ́ àwọn èèyàn kan látago mẹ́ta ó ti jẹ́ àwọn èèyàn kan látago mẹ́ta ọlọ́run fẹ́ pè wọ́n fóònù ago mẹ́ta òru ẹ ẹ wá ń pariwo lẹ́gbà tó kọ́ pèrún tẹ́ wọ́n ṣe wá gbogbo wá sí wọ́n ṣe àwọn alájà wa olóbì ọlọ́run ṣe dáadáa fún yín ẹ ṣe dáadáa fún yín alájà wa táwọn kan tún ó wá ka gbogbo wọn fá àwọn èèyàn wá rọrùn sùn látàgùn mẹta ẹ títí tásùpà àsùpà fi tó àsùpà wa tó àwọn èèyàn kò lè dìde torí kò rọrùn sùn wọn wá ní ẹsẹ wọn lálàṣẹ mẹwàá ní ẹsẹ kẹmọ sí ọlọrun ni njọ tí àwọn làṣẹfà wa dé làṣẹfà wa lòun fẹ ta for noise pollution òun náà wọn yọrí pé ẹfẹ bẹsì jẹni káwọn apẹrun ẹ njọ tí ọba lọ lè wò ìpẹrun tọlọrun ọba fọwọ sí tánà bí gbé fún wa kò sí kankan tó yà pé ń bẹ táwọn èèyàn ò tí ì súnmọkànjí especially lẹkọọ yìí ẹ gbọ especially lẹkọọ yìí kò sí irun kankan tẹ̀ ń fẹ́ pé ní dínsìkò yìí tọ́ pé kò tó five kó tó pè kọ́dà ìrọ̀ alákọ̀ọ́kọ́ àṣùbá àbí sẹ́mi pé nísìnyí tó lọ́ọ́ gbé kalẹ̀ ni torí pé òun ò mọ àbó fẹ́ ṣe fẹ́ nu rẹ̀ gbogbo mi sí èyí tó wá gbé sùn lẹ́wà rògbò lé ẹ wá lọ́ ọlọ́run gbé yín kalẹ̀ ẹ tó máa wo sẹ́yìn ò rí ni wàlá islam ìṣẹ̀ṣì tó dáa ni tó létò ìmọ̀ rẹ̀ ni ẹ wá tẹ́ ẹ bá ti wá mọ̀ rẹ̀ ẹ rí pé kò nílé ẹ wọ́wọ́ ẹ̀yin ọ̀bsáfù pé gbogbo àwọn ọ̀run táǹkì lóòjọ́ èyí tá a bá kéwú jáke ń bẹ̀ ẹ bá mi sàkà wọ̀nyí táǹkì kéwú jáke ń bẹ̀ mẹ́ta ni àṣùbà maghreb àti ṣàkílẹ̀ ọ̀bsáfù pa a sọ fún ẹyin ò rí pé ń gbà tó pé activities lò táwọn èèyàn ò pariwo lọ́lọ́ ní kágbó ohun sí wa sókè nígbà tí ò sáré iwo pé àṣùbà àwọn èèyàn ò tí ì jí wọ́n ní wọ́n ní kágbó ohun sókè ìgbà táwọn èèyàn ti parí iṣẹ́ tán maghreb àṣà ní kágbó ohun sókè torí ìgbà òun láàlè ṣàǹfààní ẹ̀ láàlè gbọ́ quran àmọ́ sùúrù àtàṣì tó ń kálukú lọ tán gbarú káàkiri ẹgbẹ́ jẹjẹ kò sáǹfààní bẹ́ẹ̀ bá gbóhùn sókè wọn ò ní gbọ́ nísìnyí ọlọ́run bá sọ pé kẹ́sẹ́ eléyìí náà mọ̀ pàgbé ẹ bá ara ta ẹfún mi lẹ́pọ̀ ẹfún mi lẹ́jà ó ní ẹgbọ́rọ̀ yìí náà ni ẹgbọ́rọ̀ lọ́ọ̀ ni agọ̀ ni ọlọ́run ọba ò bẹ́ lélẹ́yìn kò bẹ́ ẹ ní pé ọlọ́run ọba ṣẹ̀sìn yìí fún wa lọ́nà tó ṣe pé kò ní tánpá pẹ̀lú gbèsè ayé wa pé nígbà táwọn èèyàn ń sún tara ti balẹ̀ ẹjọ́ kan gbọ́ quran tí ò sáré activities àmọ́ njọ́ ta ti wá chẹ́ǹjì rẹ̀ kí la chẹ́ǹjì ẹ wàá rí èèyàn àṣùbà ni ó ti wá rò lè jí àwọn èèyàn nígbà táwọn èèyàn ń sùn ṣé kí n sọ pé ránù ló sọ ni ó ní wọ́n jẹ́ aná lẹ́yìnlá libasa wọ́n jẹ́ aná nìhọ́rọ̀ máàṣà á ṣe òru fún yín ní aṣọ ìbora kẹsímí torí ẹ ní òfin fatigidis kankan sóòrùn ó lóun ṣe ọ̀sán fún yín nígbà tẹ́ wàá jẹ̀mú so yóò rọ ngì fà sẹ́rẹ̀ ẹ̀yin orí gbogbo àwọn eléyìí táwọn ń dààmú ara wọn yóò wá gbé megafóònù yóò lọ sàfẹ́ gbogbo ọ̀rọ̀ jésù náà ni yóò mọ wá láláṣẹ ara yóò láláṣẹ yóò láláṣẹ ara rẹ̀ àwọn kan náà láàánú àtúnfẹ́ kọ́pì wọn náà mùsùlùmí ẹ nídìí ẹ ọlọ́run ọba ti ṣètò tí yín fún yín nígbà tọkàn bá papọ̀ sójú kan lèèyàn máa ń bẹ́ mi sọ̀rọ̀
Islam lo mere wa te ba ti ji kan ba ti le ai mo kan ma ma ki lo Olorun ba fe kan ni ka se ohun ni sara mo nfa eyo je la koko ikeji eyen bi ra yin ba ba kinun tan bo Olorun asatan mi so san pa wa abi to ko en ko jo ka se as as kan gbogbo nkan to wa la do da nabi sallallahu alaihi wasallam pa la pa ta to lo nka to lo nka to pe kika ni o ko se to ko jo 100 ebo gbogbo nkan ta nabi sallallahu ni ka se last karu to lo nka o imi nbe pa le ma se lo ta ni ka rara amo to lo nka ko si kankan nu re to ko jo 100 owo se ka ni jo ta wa na fe kan ti ro oni 12 million ta ne ba ti fe di woli olohun la ila la 12 million lesi abi ta ba fe di kini kini lesi se you know ni need jesus alo to ko la yo ni jesus alo ayo ni jesus alo 12 million so ohun le fini pe fi benisa awon kan be won kan mo fatesu ba ka ti gbogbo ja na ni yo mo lo wa ko ti e ka gan mo yo pe araja wo ni mo kini wa kini ni olohun se lara fun yin awon ko nja la binu araja senta bi o se fa na ni ko ti kankan tin ka bi se n ba iso na ni to nfa ah mo ro kan me o lo ni ohun na ni o so fun pe o ya ya se la ila ila allah 100 ka ka so na me wa ka lo bi la mi ke so kan le ah ti se tan o to wi mi o yi to wi mi e ja la ko ja ko meje meje ka ni kan kan pa ti se tan o to wi mi se ngba gbogbo ile ni o ko sinu esin o fi ko ni fi nle example like elekenta eni lagbaja sile abi lagbaja ra moto abi lagbaja ke ka eni ah ejo so qur'an kale o si pe qur'an ba won eyan nta to gbo owo na la o si fe gba o si ra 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 mero leka o si so gbogbo e tan o wa lo le so lo nbe o le yen ko be o se ri to lohun ba ti be eyan e ma nle ni eja wa di ntolohun ba be wa se to ba ti do mi tolohun ba ti be wa ko ni le gbogbo ita yi to le o afi kun ni eyan biere pe eyan ti n complain to pe won ba ni ko wa kirun o le fun lati kirun yo ma fa kununun ni sumo ba lo le gbo owo ose kan eh owo ose to se bayi ko gboro ja yo ni ah ani kini ta se lasko won ti ka gbo bayi la ka se eh o ti gbo ogun kan yo ni ah agun mefa la agun mefa ti kan ti kini won se kini kan yóò se mọ sira rẹ nu torí àǹfààní ara rẹ àmọ lọ́wọ́ ọba tó ní kó sìn yóò sì fẹ́lẹ̀ ọlọ́run èyí ò ní kò líle fún ọ dàbí ọkan náà àwọn afáwà ní kọ́lọ̀ kò sí dáadáa fún ọ. Wọ́n sọ mi lẹ́tọ̀ wọn kan pé wọ́n ní ẹlẹ́sàdúrà dúró gbà sẹ́yìn fẹ́ kan bìlífù pàdúrà ìlè gbà ní bìlífù tó bẹ́ẹ̀ bá dọ́dọ̀ yẹn wọ́n pé wà lágbájá kí ni sẹ́wọ́ láì ronú yàrá báwo ẹ dákun ẹ sọrọ yàrá bíbó kiri bọ́ọ̀lù rọ́ọ̀bù bò kò bìlífù ẹ sẹ́yìn òun náà lẹ́nu máa ń ṣe ó ní ṣùgbọ́n bóun ṣe fún un ní yàrá bíi ní ìsìnkú ṣe tóbi tó nígbà tí ó mọ̀ àmọ́ tó máa pẹ́ lábọ́jà aṣọ ti dé ọwọ́ àwọn ọ̀lẹ́wà gbẹ̀ jì rẹ wá ẹ wà á dín ó ní mò ń gbọ́yìn sá ẹ wà á dín ó ní ẹ wà ara mọ fi kepo ẹmi ló ní kí n fi kan ó ní tó ẹgbẹ́ ru bìlífù tó ní sí gbẹ̀jẹ̀ ara rẹ o náà ló ní sí yàrá adó gbà tẹ bá ti gbọ́ tẹ̀sìn bá ti ń le èyí tí ò sínú rẹ̀ náà ni máa ń le èyí tó lọ́nba ní ká ṣe kì í le èyí ò mọ gbádùn rẹ̀ kì í le torí bọ́lọ́nba ti bá tó sọ yẹn yóò tún fi ìdájọ́ sí ẹyin fún ilé example mi islam fàyè ilẹ̀ fún wa wípé bọ́ǹbọ́ǹ sí ní ká kí zoro lásìkò bá tó rún mú tó bá di pé òun bá ti le gan tó rú mú gan ẹ má kí zoro lásìkò ẹ má. Abridu bi dhuhri in shiddatil harb nígbà tó rú bá ti le tó bá dásìkò rú ẹ̀sùn ìrun zoro mẹ́yà ẹ̀yìn ẹ má kí lásìkò rú yẹn. Ina shiddatil harb min fahi jahannam oru to leun ara afẹfẹ jahannam ni won o fẹ fun yin e ma ki gba to run han gangan e tun dile re die be ba dile eyin ni ba yin wipe e kerun lasiko e to so lohun ba ni kerun ni ba na laki o tun fi provision ele o tun wo pe pẹlu mi fẹ sin mi o da bo ba se pojo ba nro lo to emi mo da gbogbo yin o mo si le se toga
kin tojo ba ro ya jade olohun to fun gba aye pe bojo ba ro ya to fun pe ko mo lo mo la si ko o to ni kimu azinu na tun so kun pe ala so lu fi bu yo ti pe ma jade e kirun le yin to si tun lo tin yi le se ko ba ni ka jade ani kan ta se oga ti e ti won si bi se e jade nu ojo se jade nu ojo o jade lagun merin ko lo tun ma so mi lowo olohun wa lohun tohun da o tohun doga re olohun gun o tun lo le o so fo ga re riva to kilo wa be se a fe ro olohun ba fin ni ni quran so pe ma lakum la tarjuna lillahi wa qara kilo de ta mo yo olohun a fo olohun ba le eto to si wa qad khalaqakum atwar olohun ba ilu dai ni pele pele so olohun ba to se leyin kilo ta mo ye iru awon eto ta mo fa won ti o to olohun baba olohun ba bere ti la si binu abi olohun ba lo se yan na ko tun wa se yan na lasan to ko se lasan o tun ni baba tun wa ni masalasi boya ojo wa su aboju n ro pe ah ka tun wa ni ko mo lo nu ojo yi ko tun pada wa mo pada wa da so ti ki zuri tan ko ra ba ko asiri o ba ni to o ki pa po mo ogun ma lo o tun lo le akan mena o sabi annabi sallallahu alaihi wasallam an pe ni nu'aym an-naham nama naham yi oni kuntu fi li hafi murati nkan oru kan be to tutu yi moga on wa ni da so bora yawo to n fi ta n jo n fi bora awon jo n gba o lo wa ri pe aspasu ba so mo e fe pe won pa ha no tutu yi la to jade fa so ba ba no tutu yi la to jade fa so ba ba o lo wa ro so kan pe ken yi so pe ka ma wa pe ki mo asu si so kun po pe e ma wa loni sabi annabi ni sallallahu alaihi wasallam ke bi olohun ba si ma gbogbo si pa wa le to o nkan ro ni o amo bi olohun oba na ba ro annabi is the sovereign thing pe nbi la ro pe bo se pe run ta to pe bayi the last thing bra so pe wa ma nko ada fala haraj e to ba jo ko si le ti o ba wa o ko si life you ni ah e bi re wi pe olohun oba lo ni run o tun wo ko tutu e joko eyin o mo gbogbo eleyi to pe wa ma ese allah wa akbar eyi te kan ri la sele lo le ro ko le en to ba wo ni le be oni re to ro nbe o allah wa akbar atokunrin atobirin imesi ni ajo wa se ri oro eto ta mo nfa hun bo birin ba mo wo mesi yo ro ko re ba mu daada bo kunrin ba mo mesi yo ri awo re ba mu daada sugbe mo eyi kan le nbe ro pe ah won ni ka lo jilbab ah eyen to so yi wo to ba ni lo jilbab na nko njo to ba ri ti o ba set e free na o le ri oni ma eyi da yesen da bara yin kaki eje nso te yobirin na fin ki so to kunrin na fin ke fi le mo pe se o le eyi te nsa fe sin en fi ajira yin be ba ti wesin gidi te se sin baruvo te so lo be yo o te so lo be yo lo be yo ni da wa la le olo be yo le so pe disin lajo ta yen tin kewu ewe yen ti e ba so sunna en ti ba so sunna e pe e so pe ko describe sister yamun fun yin e kan ma kanu tira na ni ko se nkan to se ri e gbo e bi awon ti won kan won yen ke un jo un ti e so sunna e ni ko so yamun fun yin afa iba ngba mic lo bayi e kan bi ti na o ba se yamun yo ni e so la e ta da pa mo je ke e wa baba se yamun won ni ke gbo la o ni o wa ni jo ja eh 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 ti ile o be se o ma ja o se o ni jo ja o se ni kankan to se ri allah akbar kama eyin o ni ma nle tori ke se tolo fe kan ni ese ni allah akbar allah ko lo so yi aeroplane toni e gbo o gbo to jo ja yo tun wa ni o ma wa lo pele pele to fi ade bi to ti wa kirun ibi o se o se gbo gbo gbe e gbe tori kala te ba re to wa fe se nko o tori pe won o fe gan gbo yi e mo tan ma nse tan ba ti be bayi won ko gbodo ja nu mo wi e bayi baba yi won awon eyan wa fe gan gbodo pe ite n wi yi o se e mo jo wa si yo ko sai yo mu yo pe bayi ni lo yo ja sa we tan e ngba to pe ite n wi o fe gan ye won pe o da pe won ka ka demonstrate pelu ye gberin tori e to ni oni ko ma ja yi awon roju tu re amo e je nso yi tolorun oba to ise pa se n pata amun ke fi le mo pe ko le o le o e ma wo eh ro mi abi asiko nu si to abe ni janaba algorithm to se ri owo yin e kan jamale ke oni di ko je yepe o le je koko o le jo giri ogiri le yin e gbo ogiri le yin allah akbar e kan e diba ta ba se to ba yepe ba wa nbe gan o tun ke ko gbo anu na mo ni ke la yepe moju o ke gbanu ta ba wa gbanu tan e kan e wa fi sai
Je suis là. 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 Il est où est Janaba? Nous devons voir Janaba. Il est où est Janaba? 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 Il est où Janaba? Il est où ni se ba ngba ba ti ma se ba se Allahu akbar Allahu akbar ti mo se ba ge se a fi were nikan ni o mo ko mo to n fe se pa iperun yi na lo mi mi take action yi o na pe lani yan eh se go aniyatu tatabi'u al-ilm e tin je n pe intention te fe se yo ko follow imo te yan ma pa te fe se na o ti tan to e wa woni Janaba o ni dia niyan kankan o in to wa lokan re to fi se na npe laniyan o ma to ri pa niyan Janaba lo fi ni we Janaba niyan jala kankan elekeji we Janaba o le ko le tori pa awon eyan o mo tan ni kan se ni lo fi le je describe e fun ni won ba ko so pe ko le en wa tun fun ni formula yi to kere ju beyan na ba tun yi o in tan ni ko se oju pe oda wa ko mi lo ba ri ko laniyan kankan no ju ko mo to fe se lo e bo gbagbe na wa ju mala salatu na wa ju ba na wa ju kini ka mala salatu ko ti kankan ko sani yan kankan ko sani yan lola ko sani yan ro ko sani yan zaka ko sani yan kankan to ba lokan re to fe se nkan ko lani yan so eyin e modun ta eyan fi ko da ni yan nikan loto ko sani le so kilo fe se ni pe owo re penis o fo re ibi dagbe ti jade o fo nu leyin gba to fo nu o fo re nu para hm se mo mi o fo wo o fo bi ta gbeti jade le ma to fo tun o tun wa fo ore nanu pada le ma to se tan o wa si aluala le yoko kan aluala to mo o se le yoko kan ko fi le rorun saluala ta ti to se sanse to ba ti wa sese tan ta ko saluala yoko kan wa bu omi pelu owo re meji ko wa fi ko da sori re bayi ko fi bu ko fi fo ori re eh omi to kan owo re meji ko fi fo ori re ko fo gbe ko wa se bayi le meta eh to ba se le meta to ba kan da omi si gbugbara re ni ko le gbugbara re o tan jana ba e je nton describe omi o gbe kale fowo re nu o ba fowo re nu fo bi ti e gbe ti jade nu o ba fo nu fowo re nu pada o ba nu salu ala le kokan ba sa le kokan tan bu omi so re lo ti e kun ore ko fi fo ori re le meta leyin re da omi si gbugbara re ka wa o pari Olorun lo mo eyan ti so pe wallahi nti o je kin kirun ni pe ma Janaba we yo si lo le eyi to ba ti le ri le eh so ka koko atun wa yi omo se so yi omo to kan si lasan kan sa me go fa be re ba fa be tan kan da omi si gbogbo ara re la toke de bi ko yi kara o tan so tun go o le abi o le akokunrin atobirin be ni o si se bonsoir mais ils ont ma disque ouais autrement lève ouais eh on commence pas demain on commence ouais on commence ouais on commence ouais on commence ouais il manque bag mais pour les saisons là il est là il est manli il est là il est manli eh bon mais hmm est-ce au lit est ni terre maman fait ça fait si les vieux les on fait bien balou vous les lourds gai mo so fun yin pe to paun yahudi o lesin se ni nkan fi le ma won iwo ti sele nu eni to nu o ba fi feran olorun o ba ti o fe sin la kankan olorun bo mo ma de ni kan si to pe yo je ki nkan o le fun ko gboro ma se gboro ma se se ti ma nte lo mi ko ra e si nisin to pe asiko to ko fi se yo ni awon se wa ni ka wa awon se wa ni ka lo awon se wa ni eh ko ba ko ba ti do mi to lohun ba to ise re ni ko do ni mi si gbo wa le leyin hmm na
Another came for Alexander Pumina to Job. But go out, I'm not going to go out. I'm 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 going to go Oh, yeah, can't be a pay. Ah, say, hide the thing, say, don't go my kennel. Say, when you're my journey, own John by Bajo Kennel. Oh, my God, I know you visit and worry. I'm all on loan, boom, let to check. Say, what is all on it? I would a lot. I'm up, ah, and things I hide you, your genuine darling. Mobo, as a lesson, Lee. EKG. Gbele yin na iru awon obirin to se pe won fo mo loyan awon dajo kan be to e ke yin na mo lo nle te e lo tin je ki nkan mo le se mo para ma le na ni won so pe ke se tulasi ko bere ke won mo slasi ara ma le ni won sa joko le ba yo ku ba lo ke tulasi lori de bo bi ba fo mo loyan ni se abi to ju omo igbalaye wa fun ninu esin yi esin to rorun yi wi pe eyan le ma combine run Can I feel a rise in the toy drama? Came for example. May I buy my part time, but all my amounts with my G. Where is that online Google runner? Oh, my young son, or I'll time with my phone when I see you, but they came in and say me, not GC. Now, cause of penny say, oh, my, or by the better time with your son. Timon soon see, only be you, and time with your GC. Your TGYB, I'll go make you your Julian. Ago mere hein abi ko fi pe ko time to won ma sun si le ma ba di kizuri tan bayi yo ti sun won lo pe ru time yen na ti won na ba ti ronun sun ba bi wa pe ru omo ba en task ko zuri ba ti to ta pe ti won lo ronun sun abi to ti ma wa frequent be iwo na le combine asri ma instantly ti won lo sun nile aye gba obe hein bo ba se pe time to mo re ba ma nda mo re ni asiko boya magriba ti isha eh ngba ba di ki magribu tan ni ugba tan ke se ba sele o le ki isha pelu e to mo pe ko sinu kankan to ki ma bayi ko le fi time yen sun ko fi se ni ke ayi wa nbe fun eh ama tori pe a o fe kan fe wa di gbogbo kini yi awon kan ta ri la nsa fun olorun na wa je fe kan ka na de bi ti dekun yi wa awa lo le So, be, let's marry. In Jawa, ma, Ninu esin yi, igbalaye wa, wi pe ni joti Eid odun leya, to ba papo mo Juma, eh? Odun leya, jota kirun Eid o papo mo jo Juma. Aye pa wa, pe baba fi le lo Eid o, a le ma lo Juma join. Alone, Juma, along Colony, or Colonel Juma, but all of one. Elena Bembe. I think by saying, I'm a little bit away, you fair, yes, local bar. How about travel? Let me put on a woman, Adam to go. Ah, Abekizu, your dad. Bask by the way, Abekias. Your dad, not your man. Oh, but in Lorraine, I do. Basko Zuri, but it's total Lorraine. I just tell them if you damn to do. My babble can do it by Wally. Ko to di pe travel o kan ni ken describe meji e wa lori ajo boya e sokale nbi kan lago kan to sokale n bo ba ti kisuri tan o le fi asri le stanley o combine re meji lo si ki ke se merin meji ki itume ni pe bo se ki asri ma yen to je ki meji ma un be ba rin fa latago kan yen elerin fa ti lago mewa magriba ti sha na tun le combine ona last ko isha ko se ni ke ma da duro so mo se ere ni to wo gbo nkan ye ni so pe olorun lo fa suku si un ina solata kanata mo mi na ki tala mo ku ta ema da tefa olorun mo fe nda nkan ro ni ita lo ku ta nbe lo to so pe gba ilaye leyi na wa ama tori pe e fe gbe leyi cb 30 nkan mi nbe le nsam le fe gbe leyi olorun je ke re leyi na e wa fi aje ara yin a ma so pe a ma da moto jo jaite debi ta nlo won la wa mro ba wa loju na wa ki na ba e gbe a ti lo ka tete re ni yi ki le to dudu
ani ah a mo kiru na ni olorun ba na ni bi so re so ba o ba kiru re eh tan ba ti gbe o yo yo un another one ti fi kun pelu ogun oran wo ke pa ni ba pada wa ma so nje gbo amọ ti mo ba bi wa ni se ti o ba gbe sin yi anything safu islam gidi ti mo ba bere wi pe akrama kumulla te ba nkerun lo te wa nta te si gbo te nkan sa instant moto yin kiki kiki o si ba lori irun le ka se se pe ta mo so na pe ah wallahi irun to bi yin godo jarun to ni moto sugba moto mi lo yi ba itu lo ru agba ko mu wa kan bayi won me ba danun nisin won leyin oni mani won ma be se ti mo gba kin to ra moto ani oni mani won leyin oni mani tori pe woro pe be lo se ko ri ni imani gangan ni pe ko jarun be lo moto sugba e le mo tori be wa je opolo le fi ro pa irun ju gbo everything lo e ja moto olorun pa lo pe se mi awon sahabi anabi sallallahu alaihi wasallam awon jamu hadith ibn bukhari be bara imam bukhari to fi se babu idan fala tati dabatu babu to fe so npa pe ti nkan agun yan to ba jabo to jaku to ja okun wa wa fi sala to si wa lori irun ki lo se be na ni pe ka so pe yan ba kirun lo ni se pe nikan fe ji nkan elomi abo fe ji nkan ti e na ko ba ori irun mo si wa tokan ri oni lo eru e ma wiwa asipo ta ma de pe yan yo fi bata bata tuntun lora jono ko tokun wa mi pe bata yi ni se anything lo tin bo yi ke si bata mi ni lo eh be yan ba ri o le to fe mu nkan to si wa lori irun to ba ri pe mu o le ni o fi ran le na pelu eri ni o pelu eri ni e si lesson yi le yo le tori wi pe eyi ti n ba yin leru bi ojo orun gba disoko to lo e wa sa tori pe e wa sa nko olorun wa fi yi to ro nbe na ojo dodo yin to awon te wa ko si lowo nko won wa describe mi o wa le e si gboro ma se mo ran ti lodun kan odun oro ton so yi to bi boya yi to bi 15 years pe lo ngba ta wa school and university mo wa se lecture la rojo e o bo sa gba ta won student se convocation awon obi wa to awon obi na attend the lecture yen bi pe masla ti lati ngba ti ma se tan baba kan wa pe ada omo mi la kun wa a mo gba goro to so ama kini kan ti be ti tu wa lokan bi be bi o ti pe mo ni ni da ko ani e jana ani e jana ba ni kini o ma ngba se ni won ti call me lai e mo ni baba olorun si da ra fun jana bo la ni yan kan in to n fe la ni yan be na ni pe kilo wa lokan yan te yan fe fi we mo so na ko ye ko le to bayi ko ye ko le to bayi ko le looto amo tori pe ru awon baba eleyin ona won sa fa awon ofin olohun kan ko je kan rofin olohun to de allah ke bele yi kun la fi pare oro mi esin olohun oba eyan bodo sin bo se ni ka sin se si gbogbo ro ta ma npa fun ra wa pe ani ah online se to njo to ni ba se ba ko pada man to ro dada tan wa ni ah wallahi awon afa ni won so wa nu emi e fe gboro n lowo awon eyan mo ma ni so le se fun yin to ba la fa lo so mo ni emi yo ba temi mo especially omo yoruba tun mo ma ati baba yoruba tun mo ma o gbon de level pe bo ba de bank ta ma gbe form hun e form e fill e yo ka every word to wa me ti o fi wo pe ewo ni oni ko ba me me e wo kini e la kini tun mo yibo yo kini tun mo yibo ye wo e wo dada e wo tun mo yibo yo na tun to mi ni me se ke se pe to mi ni pe ma sanwo lo oro dun na ke tun mi ni ba do se da ko to fun size ma do se nti wo wa lo ya emi ti foju jini wo ba nwo se ko se gba ta e se ba se ma se na bi se re yan to lopolo to ba ni o wa ni won tan un je bi pe awa la won won ja mesin no eyi ti so un iwo na ni fe nu o fe lo ko so ko rorun ko ma tun le fun pe eleyo sinu eleyo ke so ko kan posi ehn ni to fa to gbo polo re le fun nu a tori po mo pe to ba sese ododo awon kini kan be to ni o ma se o si tan lati file be ba be sese e gboro gbari bawo e gboro ba loan bank o ayo se yun e ra ba bi ko ti kan eh be la ba be sese ko si boyfriend girlfriend gbe e ta ja ma kirun na ko ti de be o be ba be se esin e gboro se leyo e gboro bo mi lo e ma ti jade o tori re ni fi nsa seri njo to ba wa ni di olorun na
ni bi awon yi ti o ro bi ko ti sa pa won ta pe e ma do da awon eleyin awon niru gan kan ah awon ni ko ma se kan kan isin ni o ijo to ba ke yi ti o ro na ko ni ri de elomi ma fi pe resin tan pe bi be ba se ko ni lowo ko ni lo to mi ma se le ma se le ma se le bo pa won tan se gbe gan gan won lowo ni be ko se ri ki yan lowo ko ni se pelu boyan se tabi ko se se o lo ma fe fun olowo ko se se ibe lo o gboro lowo ni bo se pa ogbo eyan le aye yi bi ibado won lo ni ko sowo ko si ni o o le ma so fun pe irole npa funra yin eyan pa bi eyan marun gbogbo re to wa ni na nko inu gbokuru lo kole si awon aljanu nko si dada ah a pa duwe eyan marun ko se lo kole si balara island inu gbona lo ko kole si gbogbo to lowo na ju to kun bo ka lo na ni oju to gbe wa ah eyan marun yan ah to to ba e bi pe to ba fe poli balara ira nko yo pa gwa tanu onkan ikeji ni pe e bere ni tan ba ni the richest man in Africa lo ni tani dan ko te ko si oti nun ta gbere nta Allahu akbar o ye ko se pa won lo ti le ko lowo ju to e ko lo to e sele ma fi lowo ni abi ni na won tan ba kan won to loju awon tan ile asewo si nu won o tan ba kan to loju ba je bo si nu won awon tete osinu abi to ba se pe ese ba le yan ba fi nlowo awon lo e kan loju se ba ni wo kokan abi o sa ti lowo e na awon tan ka to loju awon to sogun wo osinu won abi bawo ni e be ko gba awon tan pa yan ka ki hun tan ba fe dan ko te yan ko wa sale ni tori owo ti won awon aljanu no ma ko wa abi aljanu o tun ro gbo dan ko te e ma damu ara yin eyin sogun owo e n ko le si to e ra to kun be e n ko le sinu gbo oyinbo to won osogun owo eh ohun se ni biribi to njo wo le to ni la kai e fe para yin tan itun me ni bolo ba ni fun yan lowo bi o ba ni fun be para yin ju be lo won ya mo ba agbari ya on ko ko lo agbari mi le yo ni lo to fi para to fi para re kan to gbe fun won kan ko ni mu kan kan wa e do to olorun oba esin yo le lile re tin wa aimo kan abai ni kan se saba ma nfa pe kiyan pe lile ni pelu golo a masalaye ju bayi lo e dan to olorun ma binu si wa olorun bo yo wa pelu wa yo si dada fun wa eh pelu go olorun awon brothers wa arrange ma pada wa olorun ba ku wa pelu wa subhanallahi wa bihamdihi ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilaik assalamu alaikum.